káàbọ̀ sórí ìkànnì tó bá dé ìgbà ọkọ tẹ́ wò wá ní abẹ́kẹ́ subscribe kẹ́lẹ́ máa jẹ ìgbádùn gbogbo ṣe náà lágbo òṣèré àti ìròyìn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo àgbáyé. tí wọ́n ní àwọn báńdì kan àwọn jọ gbé pẹ́rẹ́gì ìbọn kaná fódìdí wákàtí 4 àbí wákàtí 2 káàsì rókù kankan kó sùn lẹ̀. báìkì lásán ni wọ́n sọ pé àwọn yẹn fi ilẹ̀ sáàrin títì tí wọ́n fi sá lọ. ìbọn wákàtí 2 sá sófurufú náà yìn sí ni. ìkọ̀sọ̀ ọ̀pọ̀lọpọ̀ béèrè ń bẹ tó yẹ ká béèrè táwọn béèrè lọ́wọ́ ara wa àtàwọn security agent wa. gone battle for 2 hours ilẹ̀ ti gbọ́dọ̀ wẹ́. ibi àkàrà ọ̀kẹ́ 10 tó bá jẹ̀kọ́ dé ẹnu gbọ́rọ̀ wínrìn ewé ẹ̀kọ́ lákà ni àbí tẹnu tí ọmọ sòróró sìn tí ọmọ sepo sìn mi bá ti gbé yìnbọn láàrin wákàtí 2 tẹ́yìn ìbọn síra yín sì ń ríra yín ó yẹ ká rí kaṣúà náà o yes ó yẹ ká rí kaṣúà so ìyẹn kọ́ dá sọ lónìí níta fẹ́ sọ ní tàwọn báńdí ìbéèrè tí mo lá fẹ́ béèrè lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá ẹjá kọ́kọ́ béèrè léyìn o ìbéèrè 5 péré náà ni wọ́n ní àwọn tá a rí tí wọ́n kọjá tọ́lọ́pàá juwọ́ sí òun tọ́lọ́pàá ṣẹ́wọ́ sí pé ká máa kọjá lọ́hùn táwa mọ̀ wípé agbésùmọ̀mí ni wọ́n rírí tọ́lọ́pàá yẹn rí wọn ọlọ́pàá yẹn ti dá mọ́tò dúró tẹ́lẹ̀ ó fẹ́ gba séǹjì lọ́wọ́ wọn lọ́wọ́ mọ́tò ẹ̀sà máa ṣùṣù àná ó bá àwọn nǹkan kan bẹ̀ yẹn tàbí kọ́ mọ́ halẹ̀ mọ́ onímọ́tò àwọn ọlọ́pàá láyà gan o kéèyàn ó dúró sírú ojúgbó ń bẹ̀ o kọ́ mọ́ dúró do onímọ́tò tó fẹ́ fún ní iye kan bótọ̀ bá mú nǹkan míì jáde ńkọ́ sọ́n ti dá mọ́tò dúró already ẹgbẹ́ mọ́tò yẹn ló wà ó ń lọ́bì pẹ̀lú dẹ́rẹ́bà ló fi ráwọn yẹn tí wọ́n ń ṣí gàngán tí wọ́n ń bọ̀ bóyá àwọn tí wá fẹ́ dúró lọ́ọ̀kan pé bóyá àwọn ọlọ́pàá ń dúró de àwọn òun náà ti wá fura lọ́ba ètè sẹ́wọ́ sí wọn pé ẹ dákun ẹ máa bọ̀ ẹ kọjá o èmi ò dá ń dúró o n ò tó bẹ́ẹ̀ láti dá ń dúró o àwọn yẹn wá ń wọ́ lọ àwọn kan dìde lẹ́yìn machine yẹn wọ́n gbébọn dání àwọn tó wọ camouflage lọ́pọ̀ láàrin wọn vigilante ò kí ń wọ camouflage so straight question ìbéèrè 5 ńlá láàánú. now bó bá jẹ́ pé vigilante ni kí ló dé tán múra bí sọ́jà àwọn kan wọ kakí green láàrin wọn wọ́n wẹ̀wù méèlé lórí bandit ẹ̀ ni wọ́n kò sẹ́ni tó lè jiyàn ẹ̀ bandi ni wọ́n kò sẹ́ni tó lè jiyàn ẹ̀ àwọn kan dé fìlà camouflage àwọn kan wẹ̀wù camouflage wọ́n wọ ṣòkòtò míì sísàlẹ̀ vigilante kọ́ ló mọ̀ múra bẹ́ẹ̀ vigilante ní yúnífọ̀mù tiwọn tó ráìmù tí vigilante bá múra bẹ́ẹ̀ yẹn bó la ṣe fẹ́ identify wọn láàrin vigilante àti bandi tá ni wọ́n ń wá lọ iléeṣẹ́ ọlọ́pàá dẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá parọ́ ju nǹkan míì lọ àtẹ̀jáde tán fi ìtàlélẹ̀ yìí NPF clarifies false banditry narrative in viral Katsina video reaffirm partnership with community security volunteers nǹkan pè wọ́n ní community security volunteers àwọn tó ń yọ̀ dára wọn láti jọ iṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá iléeṣẹ́ ológun àwọn security agents tó jẹ́ tìjọba láti rẹ́yìn ìdúkòokò mọ́ni ìfẹ̀mí ẹni ṣòfò ìjínigbé tó gbòde kan kíní yẹn ti pọ̀jù ní Nàìjíríà o wọ́n ti wọlé sí wa lára ká tó ẹ̀sẹ̀ máa ń rúnra o now gbogbo eléyìí tíjọba ń ṣe yìí tí wọn ò fààyè gbà wọn security outfit míì láti kún a lọ́wọ́ ní South West ọ̀dà pápápá the Nigeria Police Force categorically disclaims the false and misleading narrative accompanying a viral video circulating on social media which alleges that a uniformed police officer was seen interacting with armed bandits in Katsina State. For the avoidance of doubt, the individuals featured in the video are not bandits.
they are duly recognized members of the Vigilante Group of Nigeria (VGN) and registered hunters who are actively supporting ongoing security operations in collaboration with security agencies in Musawa and Matazu local government area of Katsina State. Èmi wá ń sọ fún iléeṣẹ́ ọlọ́pàá categorically wípé irọ́ ni wọ́n pa, wípé irọ́ ni kíni, irọ́ ni wọ́n pa wo fídíò yẹn dáadáa fínífíní, a sì lè fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tẹ́rọ̀ ni wọ́n kọjá nínú mọ́tò yẹn. Àwọn méjì wà ń bẹ̀, àwọn tó rìkọ́ọ̀dù fídíò yẹn gangan, àwọn méjì wà ń bẹ̀. Ìkànnì wọn sọ̀rọ̀ wípé ó nìyẹn o, àwọn tẹ́rọ̀ ni wọ́n ń lọ iná gbébọn dání tí wọ́n ń lọ fírílì yìí o. Nkéjì ẹ̀ wá ń sọ pé kí lọ́kàn pé kọ́ panu mọ́, Haúsá làwọn náà ń sọ peter kí ló dé tó ń sọ̀rọ̀, kí lọ́kàn tó fi ń sọ̀rọ̀, tètè panu mọ́ kàn má bàa gbọ́, wọ́n dọ́gbọ́n sí fídíò náà ni. So now iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sọ fún wa pé kò rí bẹ́ẹ̀, àwọn sọ fún wa pé ó rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ béèrè mi, mo béèrè lẹ́ẹ̀kan, bó bá jẹ́ pé vigilante ni wọ́n, kí ló dé tán múra bíi sọ́jà, kí ló dé tán múra bíi boko? Ìbọn tí wọ́n gbé lọ́wọ́ kìí ṣe mọ́ pòpò tí vigilante ń gbé káàkiri, mọ̀ọ́sìn gan-an ìbọn. Ẹ lọ padà wo fídíò yẹn dáadáa, kò sẹ́ni tó máa sọ mí máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì ń parọ́ ń bí eléyìí, iléeṣẹ́ ọlọ́pàá ń parọ́ ń bí eléyìí, kò sẹ́ debunk. Okay, how is a vigilante group allowed to wear military style uniforms that closely resemble those of the Nigerian Army? Àwọn tó wọ kakí láàrin wọn pọ̀, bẹ́ẹ̀ làwọn kan wọ camouflage. Èmi ìrí, mo ní fídíò ẹ̀ lọ́wọ́, wọn ò sọ fún mi, wọn ò ròyìn rẹ̀ fún mi, mo wò dáadáa. Tó bá jẹ́ àwọn vigilante ta lọ́ra rú mọ́sìnì kan náà fún wọn, ta ló gbádùrú ìbọn ńláńlá yẹn? Kò sẹ́ni tó gbé pòpò dá nínú wọn. Pòpò là máa ń pè ní bárẹ̀lì, ìbọn tá a máa ń ṣẹ́ báyìí, tá a ẹ̀sẹ̀ kọta méjì sí, tó bá jẹ́ dọ́gbù bárẹ̀, tó bá jẹ́ yọkan a ẹ̀sẹ̀ ṣẹ́, a ẹ̀sẹ̀ fi kíní sí díẹ̀, a dé padà ká tó yìn, pòò a tún ṣẹ́, a tún fi sí, pòò ńkọ́ làwọn ilé ìgbé dání o. Ilé tí máa ń yìn léraléra lọ́pọ̀lọ́ wọn o. Ìbéèrè kejì, okay, why are members of a vigilante group carrying what appear to be heavy machine guns and other sophisticated firearms? Bó bá jẹ́ pé vigilante ni wọ́n, ojú láì nírò ẹnu láì níyọ̀, yóò wù mí kí gbogbo wọn lọ wo fídíò yẹn. Tá a bá ti wò, àwa tá a bá ti wò, tá a fẹ́ gbà pẹ̀lú ọlọ́pàá ká tún lọ tún wò padà. Èmi Àkàndá ọ̀rọ̀ Awikonko sọ categorically pé tẹ́rọ̀ ni wọ́n ṣe vigilante. Tó bá jẹ́ pé vigilante ni, a jẹ́ pé rúbọ̀n tán kó dání lọ ẹ̀ka kó fáwọn àmọ̀tẹ́kùn náà ní south west. Tó bá jẹ́ pé vigilante ló ní sophisticated nǹkan ìjà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ o, then ìjọba tó gbà wọ́n láàyè láti gbé wọ́n láti gbà fámọ̀tẹ́kùn náà, kì í ṣe kámọ̀tẹ́kùn ọmọ gbé pòpò dání. Number 3, why are some of the individuals masked and not wearing clearly identifiable uniforms, as is common with recognized vigilante groups across Nigeria? Ṣẹ́yìn náà wò rẹ́ bẹ́ẹ̀ pé wọ́n lo mask gidi ni o. Ẹ lọ wo fídíò tí mo ṣe lénìí, ẹ máa rí fídíò yẹn ń bẹ̀, ẹ máa rí mask wọn ń bẹ̀, ẹ máa rí picture yẹn clearly. Ẹ lọ wo fídíò tí mo ṣe lénìí lọ́sàn-án yìí, mo lo fídíò yẹn ń bẹ̀ complete, mo lọ àwọn picture yẹn ń bẹ̀, ẹ lọ wò ó, ẹ máa mọ̀ wípé tẹ́rọ̀ ni wọ́n complete. Ó wá jẹ́ ìyàlẹ́nu pé gbogbo nǹkan nílé iṣẹ́ ọlọ́pàá fẹ́ deny, gbogbo nǹkan nílé iṣẹ́ ọlọ́pàá fẹ́ debunk. Àwọn ìbéèrè tá à ń béèrè ẹ̀ lọ́wọ́ Inspector General Police Ọ̀gádìsù Shansa. Number 4, why were the individuals in the video allegedly creating a disturbance on public roads while displaying firearms? Àwọn fìjìláńtì ò kì í kó bàn lọ yẹyẹyẹ bẹ́ẹ̀ yẹn, kéèyàn nàró lẹ́yìn ọ̀kadà kó gbé ìbọn tó gùn gidi ni, ìbọn ńláńlá náà gbé dání o. Débi pé tó bá pàdé wọn lọ́nà
tí ó bá parẹ́ sójú títì gan jìnnìjìnnì ó mu kò sẹ́ni tó lè pàdé wọn bá ṣe wọ́ ọ lọ yẹn tí ò ní bẹ̀rù táyà rẹ̀ ò ní já tí ò ní fọkàn sí pé wọ́n fi nǹkan ṣeun sáwọn gan lè pàdé èèyàn bá ṣe ń lọ yẹn kán mọ́ fìbínú yìn wọ́n bàn táwọn iye èèyàn tán ti pa lójú ọ̀nà bá ṣe ń bọ̀ táwọn èèyàn tí wọ́n pa lọ́jọ́ iwájú níwájú ń bo wọ́n ń lọ ìgbà wo ni wọ́n padà kú òǹbí tí wọ́n ń lọ. Number 5, if these individuals are indeed registered hunters, how are they permitted to possess weapons that are ordinarily not authorized for civilian ownership? Ìbọn tí ń bẹ lọ́wọ́ wọn ní jẹ́ bẹ́ẹ̀ o ó lágbára pọ̀ kò ṣeé kò o. Now ìròyìn tó gbé mi wá gangan pé àwọn ikọ̀ afẹ̀míṣòfò míì tún ti dìde eré gbogbo wọn náà sì ní south west àwa lókùtà kẹrin lọ́wọ́ wọn báyìí ṣe mọ̀ pé tó bá ń gbọ́ gbégbègbè tó dákẹ́ mọ́lé wọ́n fẹ́ gbé sẹ́ẹ̀kùlé wa lélẹ̀ o àwọn ará òkè ọya ti ń pariwo gbé fún wọn wọ́n ti wá rí pé bẹ̀yìn ọ̀wà conducive mọ́ wọ́n wá ń sá wá sọ́dọ̀ wa bàbá ti dákẹ́ wọ́n ń wò sínra sínú igbó wa bàbá ti dákẹ́ wọ́n ń wò sínra sínú àdúgbò wa. ǹjẹ́ wo ni Thursday June òní ni ìròyìn ọ̀nà jáde òní ni new terror group emerges in the north. Okay, new terror group emerges in the north. Fresh security concerns have emerged in Kebbi State following reports of a new terror group known as Sai Malam. Sai Malam. Ilé yòó lélẹ̀ ìtàn tó fi lọ́lẹ̀ báyìí. Mo sọ nípa méjì míì. Prompting the state government to call for urgent action to prevent the group from establishing a foothold in the northwest. Bí wọn bá wá establish a foothold ní northwest, wọ́n máa sáré bọ̀ ní southwest, àbí? Mo ní kí wọ́n ta yín lólobó ni o. Tó bá wù yín kẹ́ sọ pé àròyé mi pọ̀, ẹjọ́ mi pọ̀. North ò rọrùn fún wọn láti dúró sí mọ́. Bọ́n bá jiyàn gbé ń bẹ̀ wò rówó gbà náà fi wá south west ẹ má bínú o ẹ̀yin olóde flamboyantly tẹ́ta tẹ́ǹtì tí ó lọ bíi ibi síbàdàn tẹ́pa màálù tí ó dàbí ìgbà tí ẹ bá fẹ́ bọ́ọ̀lù ẹ tẹ́kẹ̀ yìí sì lásìkò yìí o owó tí mo ní ni mò ń yá gbogbo wa o including myself àjọ ń yára wa lówó ni o so information tí mo ní ni mo mú wá fún yìí o ẹ já wà very very careful ẹ já sì múra lẹ̀ ká má sàsùn péye. Bó bá dẹ̀ wí kẹ́ pè mí lẹ́lẹ́jọ́. The alarm was raised during a security stakeholders meeting in Benin Kebbi attended by the Inspector General of Police Olatunde Jidisu, who was represented by the Deputy Inspector General of Police in charge of the Force Criminal Investigation Department Sulaiman Abdul. ọ̀rọ̀ ní là ń sọ yìí o. Speaking at the meeting, Special Adviser to the Kebbi State Government on Security and Home Affairs, Retired Colonel Hassan Riba disclosed that members of the group were first discovered in the Zulu Emirate, where security agencies successfully dislodged them. However, he said intelligence reports indicate that the sect has resurfaced in Agungu. It's Agungu to Osun State, raising fears that it may be attempting to regroup. Wípé ìyẹn túmọ̀ sí pé wọ́n ti bẹ̀rẹ̀ sí kóra wọn jọ. Wọ́n lé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi tí wọ́n ti kọ́kọ́ kóra wọn jọ tí wọ́n ti kọ́kọ́ rú jáde bí èéfín. Wọ́n wá ní bẹ́ẹ̀ bá lé mi níbì kan bẹ́ẹ̀ bá lé wa níbì kan á sì kọ́ rí ibòmíì. Bẹ́ẹ̀ bá lé mi níbì kan màá sì lọ bòmíì màá sì lọ lẹ̀mí tuntun. Bílẹ̀ yóò gbé ọ lọ lẹ̀mí tuntun ni wọ́n ti fẹ́ lọ lẹ̀mí tuntun. Kò ṣẹlẹ̀ tí ó kóra wọn jọ tí wọn ò ní sí ọṣẹ́ fún yàn. Ká wà very very careful.
Riba alleged that the group performs blood sacrifices as part of its initiation rituals and all security agencies to move swiftly before it expands its operation. Wọ́n ti ń bẹ̀rẹ̀ bọ̀. So wọ́n bẹ̀ security agencies pé kán tètè gbé gbèsè lé lórí níbo ni wọ́n wà wọn lọ, ọ̀nà mélòó ni wọ́n ti fẹ́ lọ dènà àwọn afẹ̀míṣòfò ajínigbé yìí. Àwọn tí ń bẹ nínú igbó tán kó ní Eshiele yáwọ́ta àwọn ọmọ ọlọ́mọ àti rí wọn dọ́là, àti rí wọn. Ìfọ̀kànbalẹ̀ náà, orí ìfọ̀kànbalẹ̀ náà la ṣì wà. Ẹni sùúrù wọn máa dé, mo promise yín, a promise yín, a máa gbà wọ́n safely àtàwọn tíṣà wọn. Ìròyìn tá à ń gbọ́ náà nìyẹn. Àwa náà sì ń fọkàn gbàdúrà pé kọ́lọ̀ ojú orí bẹ́ẹ̀. He said, and I quote, "We have one pressing issue now, which is the emergence of another terror group called Sai Malam. Sai Malam, we dislodged them in Zuru when we discovered them, but I recently saw them again in Agungu." Orí wọn ń bẹ̀. Èèyàn mélòó ló pè sákìyèsí? Èèyàn mélòó ló kó lọ? Kí ló dé tí ò káwọn security agent lọ bẹ̀ immediately tó rí wọn? Sáwọn yẹn ó dúró síbi tó ti rí wọn padà. Irú àwọn olórí ìwò la ní. Àwọn olórí kórí olórí gbígbẹ bí ẹja sáwá. Ọlọ́run ràn wá lọ́wọ́. They use blood for sacrifices among their members. Irú ẹ̀jẹ̀ wo wọ́n lò? Ṣẹ́jẹ̀ ẹran ni? Àbá ń tọ́ra wọn lábẹ́? Àbá ń fọ̀bẹ búra wọn? Àbí wọ́n ń lá ìjà ara wọn? Irú ẹ̀jẹ̀ wo wọ́n fi ṣe ètùtù? Bó ló ń ṣe dúró tó fi rí wọn tó tó bẹ́ẹ̀? Ó dúró sẹ́gbẹ̀ẹ́ wọn ni? Ó dúró tì wọn ni? Ọmọ èèyàn ń bẹ ni? Ọ̀kan ló ti ń wò wọn ni? CCTV camera ló fi rí wọn ni? Kí ló yẹ rí wọn? Torí ẹni tó bá lóun rí ẹgbẹ́ kan débi tán ti initiate ara wọn tí wọ́n wá ń fẹ́ jẹ́ darapọ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ ní tó súnmọ́ wọn tàbí tó dúró síbẹ̀ kó tó mọ tí wọ́n ń ṣe ń bẹ̀. Ẹ ń bá wà mẹ́ẹ̀lì kan ò lè rí nǹkan ṣe lọ́ọ̀kan as far as I'm concerned. Immediately yẹn ló ti yẹ kó gbégbèsè. Ọ̀dà o. It is high time the police took note of this sect and deal with it decisively. He stressed that traditional rulers and community leaders must continue to work closely with security agencies by providing timely intelligence, noting that the state government has continued to support security operatives through the provision of logistics and operational equipment. According to him, additional mobile police personnel have also been deployed to Danko Wasagu local government area to strengthen security and prevent further infiltration by armed group. Ọlọ́run ràn wọ́n lọ́wọ́. Governor Nasir Idris, represented by the permanent secretary in the government house, Kabiru Adamu, reaffirmed the state commitment to improving security through sustained support for law enforcement agencies. He disclosed that the government has supplied operational vehicles, motorcycles, and other equipment to security agencies to improve their effectiveness. Responding to the development, Inspector General of Police directed the Kebbi State Command to immediately profile the emerging group before it gains strength. The issue also ordered the command to strengthen security operations across waterways and riverine communities, warning that criminal groups increasingly exploit such routes to transport weapons and personnel. Is that not a reality? Ojú omi ni wọ́n ń kó nǹkan ìjà olóró wọn gbà. Ńgbà tá a ti wá mọ̀ bẹ́ẹ̀. Kí ló dé tí iléeṣẹ́ ológun ò káwọn èèyàn kan sítòsí ojú omi o? Tọ́jà bí wọ́n ṣe ń fẹ́ kó gba ojú omi. Láàmú fìbọn dá wọn padà sójú omi tómi ó sì mọ rù wọ́n lọ. Ṣé dandan ni ká jẹ́ kí wọ́n wá kó tán kókó dókè? Ká tó sọ bá mọ́ agbépẹ́rẹ́gì iná ka gbẹ́rẹ́gì bọ́nkaná fún wákàtí méjì wákàtí mẹ́rin látàrí jẹ́ táàrú mira kò sí wàhálà o. After 2 hours ìbọn kan lè wá rí gbà tó ń wà nílẹ̀ Ọlọ́run ràn yín lọ́wọ́. Bóyá sí làwọn ẹni ẹlẹ́ni dúró tán ń sinmi tẹ́ dédé yọ sí wọn lójijì tán sá lọ. Ọlọ́run ràn yín lọ́wọ́ ẹ̀yin ọlọ́pàá o. He instructed the police to intensify intelligence-led operations, expand the ongoing handshake patrols beyond land borders with Sokoto and Zamfara states to include river entry points, and maintain close operational
coordination with neighboring commands to deny criminal safe havens across state boundaries. Olopa mélòó la wà ní tí ó ṣiṣẹ́ yẹn? Sọ́jà mélòó la ní tí ó ṣiṣẹ́ yẹn? Àwọn mélòó ló wà nínú Igbó Ọ̀yọ́? Àwọn mélòó ló concentrate lé Igbó Ọ̀yọ́? Ibi táwọn ìkọlù tó ti ń wáyé, àwọn mélòó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Àwọn mélòó la gbé síbi? Àwọn mélòó ní ṣiṣẹ́ bẹ̀? Àwọn mélòó la tún fẹ́ kó sétí odò? Ọlọ́run ràn wá lọ́wọ́. The IGP also urged officers to embrace intelligence-driven and technology-based policing while appealing to traditional rulers, community leaders, and residents to support security agencies with credible information capable of preventing attacks before they occur. The security meeting brought together traditional rulers, district heads, union leaders, and heads of security agencies as authorities reviewed strategies to confront emerging threats across Kebbi State. What to know? The emergence of Sai Malam groups comes at a time when Nigeria's northwest is already grappling with persistent insecurity driven by banditry, kidnappings, farmer-elder clashes, and the growing activities of armed criminal network. Kebbi, once considered relatively more stable than neighboring Sokoto, Zamfara, and Katsina State, has in recent months witnessed deadly farmer-elder clashes, kidnapping, and increasing attempts by criminal groups to establish new operational bases. Security agencies have repeatedly warned that as military offensive intensify in traditional bandit strongholds, armed groups are dispersing into neighboring states. Mo wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan o, bọ́n ṣe ń lé wọn kó láwọn ìpínlẹ̀ kan ni wọ́n lọ sáwọn ìpínlẹ̀ míì. Making early intelligence gathering and rapid intervention critical to preventing another entrenched insurgent network from taking root. Sáwọn èèyàn wá take root báyìí. Adẹ̀nfinà ṣeré ńlẹ̀ káàró òjìrè, adẹ̀nfinà ṣeré Nàìjíríà. Tinubu is working, our governors are working, security agents are working. Adìẹ ńlá agun àríyẹ rẹ̀, ìyẹ́ ọ̀jà rí oògùn tí ń là. Gbogbo wọn náà dẹ̀ náà ń ṣiṣẹ́ àbí. Ọjọ́ òwa níṣẹ́ wọn ó tó yọ oṣù mélòó. Àwọn orílẹ̀-èdè tó kù kì í ja tiwọn báyìí, wọn kì í pẹ́ wọn báyìí. Ẹ̀yin náà já ti bí wò ó. Pásítọ̀ Gàfúrúlà ẹ̀kọ́ lọ́wọ́ ṣàforíjì o. Káláwọn tó jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ gbé láòrò Eshiele o. Tó bá jẹ́ pé wọ́n lọ́kàn mí ńkọ́. Sọ yẹ káwọn ọmọ kéékèèké ọpẹ́ lọ́dọ̀ ajínigbé tó táìmù tán wà yìí. Ẹjá bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹjá fojú inú wà tójú òde. Òye ti yẹ̀yìn àgbààgbà, òye ti yẹ̀yìn ọ̀jọ̀gbọ́n pé káláwọn yẹn ká ní wọ́n mí nǹkan míì. More than 30 days táwọn ọmọ yẹn ti wà lọ́dọ̀ àwọn ajínigbé. Ṣé wọn ó pè mọ́? Ṣé wọn wà lálàáfíà? Sáàrì wọn gbà padà. Sáàrì gbogbo wọn gbà padà. Kọ́lọ́mọ fèrò burúkú sáwọn eléyìí ń nu. Now, like I said, ẹgbẹ́ mi náà tún dìde. Now, BBC lóru ilé ìníròyìn BBC. New Nigeria Jihadist Group emerges. Ọ̀tọ̀ lélẹ̀ ọ̀tọ̀ làwọn Sai Malam yẹn o. Self-defense group have been formed to help fight militant groups. Nigeria's authorities have officially declared the Lakurawa armed group, which flogs people for listening to music, a terrorist organization, and banned it across the country. So now àwọn tán pera wọn Lakurawa yìí òun náà ni gọ́ọ̀mẹ̀ntì ń sọ pé wọ́n ti declare wọn gẹ́gẹ́ bí security agent. Lakurawa is a new militant group which carries out attacks targeting local communities in northwestern Nigeria and across the border with Niger. Nigerian officials say Lakurawa is affiliated with jihadist faction in Mali and Niger. Can you imagine? And its militants have for years settled in the communities along the Nigeria and Niger border, marrying local women and recruiting youths. Ibi táwọn Buhari báyé ara wọn jẹ́ láìkí sàwádé nù. Wọ́n romance wọn torí wọ́n jẹ́ Fúlàní ẹgbẹ́ wọn.
to the extent pé àwọn yẹn ní audacity láti máa fẹ́ àwọn èèyàn wọn, wọ́n ń bímọ fún wọn, láti bẹ̀ wọ́n ti ń recruit àwọn ọmọ kéékèèké tí wọ́n ń darapọ̀ mọ́ wọn. Because tẹ bá wà àwọn tán ń pè lájínigbé, tẹ bá àwọn tán ń pè tán ń dà lórí ọjọ́ orí wọn ò fi gbogbo ara dàgbà pọ̀ o, ṣùgbọ́n àwọn tá a rí lórí ọ̀kadà yìí majority wọn ló dàgbà, majority wọn ló ṣe kíni, majority wọn ló dàgbà. Problem táwọn Buhari tí wọ́n kó wa sí ńlá àti ìbọn bẹ̀ yìí o. For that good 8 years wọ́n ṣí bọ́dà Niger sílẹ̀, wọ́n ṣí bọ́dà Chad sílẹ̀, àwọn ọmọ Niger tí ṣẹ̀ńṣẹ́ wọ́n wọlé síbí sítòsí wọn, wọ́n rí àwọn fámìlì wọn bẹ̀. Chad wọ́n wọlé síbẹ̀, wọ́n rí àwọn mọ̀lẹ́bí wọn bẹ̀, wọ́n ń fẹ́ mọ, wọ́n ń yọ̀tọ̀ mí papọ̀, wọ́n ń dàpọ̀ mọ́ wa ń bí. Tọ́ra àwọn olóṣèlú wa wà desperate láti lọ́mọ kó yẹn wá láti Chad, wípé ẹ̀ńtán kó wá láti Chad kó wá rẹ́gísítà fún voters card ní Nàìjíríà kán lè dìbò. Ẹ̀ńtán rẹ́gísítà fún voters card ní Nàìjíríà tẹ́ ẹ fún ládùúgbò tí ì ṣe tiẹ̀ Nàìjíríà, tẹ́ ẹ sọdọ̀ ọmọ Nàìjíríà lójijì, tẹ́ ẹ dẹ̀ nílé tó fẹ́ máa gbé Nàìjíríà yóò wálé síbòmíì. Ló fi jẹ́ pé South West níbi tó tutù tí wọ́n fẹ́ bá sí. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. And its militants have for years settled in communities along the Niger border, marrying local women and recruiting youth. This adds to Nigeria's security concerns. Ògúndá kan kò ì tán, ó tún lo ògúndá méjì. Àti ìrí ti Boko Haram yanjú, àti ìrí ti ISWAP yanjú, àti ìrí ti àwọn elder farmer, àti ìrí yanjú. Àwọn kan tún láwọn Lakurawa. Eribi abaye ara wa dé. Now, concern, and it's already fighting against several armed groups, from Islamic militant Boko Harams to kidnapping gangs. Oríṣiríṣi wọn Nàìjíríà ni wọ́n fi ṣe lé lónìí torí pé Nàìjíríà ló gbolẹ̀ tó gbọ̀lẹ̀. Order. The Nigeria government submitted a document to a high court in the capital Abuja on Thursday, detailing the activities of the group. It said Lakurawa had been involved in acts of terrorism, including cattle rustling, kidnapping for ransom, hostage taking, and attacks on top government officials. Ẹja wa wò dáadáa, mo bá gbọ́n jiyàn gbé. Ṣebí bọ́rọ̀ bá ṣẹlẹ̀ ń gáràjì, a ti mọ̀ pé bí ó bá ṣe NURTW yóò ṣe àwọn road employee. Tó bá jọ ọmọ NURTW ẹ béèrè wípé támínà abo nìyẹn o, ọjọ́ ni àbí wo road, ìwo nínú wo road o, Ìjẹ̀bú bus stop ni àbí ti Ajá bus stop, àbí ti Sango Ọ̀tà bus stop, àbí ti Ifọ̀ bus stop. Tán bá sọ pé bẹ́ẹ̀ ẹ béèrè àwọn ọmọ tó ṣiṣẹ́ ń jọ náà, àwọn ọmọ tẹ́ ẹ pín síbẹ̀, láàrin wọn wọ́n sọ ẹni tó jẹ́ tí nǹkan bá ṣẹlẹ̀. Wọ́n bá wá jiyàn gbé ta wá sọ pé Boko Haram ló jí gbé, tó jẹ́ àwọn Lakurawa yìí ni, Lakurawa yìí ni ló jí wọn gbé. Bó lásìlẹ̀ identify níbi tá a bára wa dénú àbáwọn Sai Malam yìí, Seyi Malam ọ̀gá àwọn ni ó tún máa jẹ́ Malam o. Àwọn náà rí i pé àwọn èèyàn kan ń cash out náà o, àwọn èèyàn kan ń bú bẹ̀ náà o, ẹ jẹ́ káwọn náà lọ bú bẹ̀ nú ọbẹ̀ orílẹ̀-èdè yìí tó ń sàn káàkiri ní South West. Wọ́n fi wá kúndùn. Ọlọ́run ràn wá lọ́wọ́. The group was also accused of spreading harmful ideology within local communities and encouraging locals to disregard authorities, resulting in injuries and loss of lives and properties to innocent citizens of Nigeria. Chibok girls feel let down 10 years after Nigeria kidnapping. Ó ti gbọ́dún mẹ́wàá tán ti ká àwọn ọmọ Chibok girls. Ẹ̀yin daddy àti mommy, ẹ̀yin brothers and sisters, and we did nothing to it. Ọlọ́bẹ̀ tó bá gbọ́ sọ pé ó ti lọ. Bọ́ ọmọ yẹn bẹ́ẹ̀ bá ra àwọn ọmọ yẹn kó wálé nísìnyí jẹ́ wọn mọ́ lé mọ́. Ǹjẹ́ máa dáhùn òbí wọn mọ̀? Sáwọn òbí wọn gan dá wọn mọ̀. After 10 years gbogbo wọn ti dàbí àmọ́ lágbára Ọlọ́run. Wọ́n ti tà wọ́n kan
to journey of no return wọn lè padà wá mọ́ rárá ọlọ́mọdé dédé pàdánù ọmọ bẹ́ẹ̀ torí lapsis ìjọba torí àìkúnjú òsùn àwọn tán dìbò fún torí àwọn tó ní selfish interest because mi mọ bẹ́ẹ̀ yóò ṣe ní kúnjú òsùn wọn tí ọkàn wa jẹ gọ́fúnà wa mọ bẹ́ẹ̀ yóò ṣe ní wà competent tí ọ̀ràn jùmọ̀pọ̀ ààrẹ pò ń sáfẹ́ jẹ president lásán torí orúkọ. Okay. Nigerian mass abductions. What lies behind the resurgence? A father's grief after daughter dying in accidental drone strike. The group emerged few years ago in some villages in Sokoto and Kebbi states, and people had notified authorities of its existence, but nothing was done. Náà wọ́n sọ fọ́lọ́pàá yìí. Odidi oṣù kan lónìí ọlọ́pàá lè mọ́ràn yẹn lọ. Ntí wọ́n sọ nípa eléyìí táwọn tí ẹ̀ ń kojú gan àwọn ò tí ì bá débì kan kí wọ́n sì ní sùúrù. Ó dìgbà táwọn yẹn bá sọsẹ́ kan tó ràn yẹn lọ kan tó lọ ṣe condolence visit. Inspector General of Police fúnra láre ọ lọ bẹ́ẹ̀ yóò rí bá wọn kẹ́dùn bẹ́ẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ràn yẹn lọ bóńgàn ò bá lè lọ. It was a sudden kìnìkan. It was a sudden incident. Àwọn grammar oríṣiríṣi kẹnu wa. We are very good in that. But ká take proactive action irọ́. Ó dìgbà tí nǹkan bá bọ́ orí. Ọjọ́ àjò nìkan làwárí nǹkan náà ti wá. Ó dìgbà tí nǹkan bá bọ́ sórí tán. Ká tó gbégbèsè. Ọlọ́run ràn wá lọ́wọ́. At first, Lakurawa members promised to tackle banditry and help protect local people from cattle thieves. Àwọn yẹn tàn wọ́n ni. Wọ́n láwọn ń kóra àwọn jọ láti wá gbèjà ìjọba kí wọ́n bá wọn kojú àwọn tí ń jiyàn gbé àtàwọn cattle rustler. Wọ́n rú wọn lágbára tán wọ́n rà gbé gọ́ọ̀mẹ̀ntì lọ́ra gan ìjà fún wọn náà wá kọjú sí gọ́ọ̀mẹ̀ntì ọ̀hún gangan. Oh, but at first, Lakurawa members promised to tackle banditry and help protect local people from cattle thieves. They said, and I quote, but things escalated when they started asking to check people's phones and would flog those that have music in them before deleting them, one Sokoto resident told BBC. Àwọn tó pera wọn ní security outfit tán láwọn fẹ́ help government wọ́n ń ṣiṣẹ́ tó kọjá òye ọlọ́pàá because Inspector General of Police sọ fáwọn ọlọ́pàá kán má yẹ fóònù yahoo gan wò mọ́ kán má yẹ fóònù wa wò lérò náà. Àwọn ẹgbẹ́ tán kàn déédéé kóra wọn jọ àwọn náà ti wá ń yẹ fóònù wò wọ́n bá ti rí i tó olórin ń bẹ̀ wọ́n sọ pé kò delete ẹ̀. Okay, in the court papers, Nigeria's Attorney General and Minister of Justice Lateef Fagbemi said the group's activities pose a serious threat to national security. Last year, military spokesperson Major General Edward Buba said the emergence of Lakurawa was directly linked to political instability in neighboring Mali and Niger. Bọ́nbá wá ní political instability ní Mali àti Niger tó lógun gbàjọba ń bẹ̀. Dọ̀sí mi pé Nàìjíríà nílé wọn tó yẹ kí wọ́n wá bí bá ṣe pa gbàgbàkúgbà tí bá ṣe pa àmọ́ nǹkan tá à ń ṣe tí bá ṣe pa fẹ́ wàhálà fúnra wa iṣẹ́ àtòsí ti ń borílẹ̀-èdè yìí múlẹ̀ bí ẹ̀gbẹ́ sùn tẹ́lẹ̀ already especially in the north. Ibẹ̀ náà ní jínigbé tó ti wá pọ̀ yìí ó tó increase iṣẹ́ àtòsí. Àwọn tí wọ́n wá rò pa wọn gbọ́n bẹ̀ àwọn wà alternative dàn kí wọ́n máa bọ̀ ní south west níbi nǹkan ti gbé rọ̀sọ̀mù níbi táàkì tí ń béèrè lọ́wọ́ èèyàn níbi tó ti wá tí láìfẹ́ èèyàn kan wá tá a ti bìlí pé okun ọfà èkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀ ńgbà tán bá ti délé wa tán ò délé mi tí wọn ò sùn lé mi tí wọn ò sọ pé àwọn fẹ́ sùn lé mi so anybody tó bá wọlé ó láǹfààní àti wọlé. Wọ́n ti dé sí wa lọ́rùn báyìí o wọ́n ti ń dé sí wa lọ́rùn wọ́n sì tún padà máa dé sí wa lọ́rùn. Can we contain them? That is my own question. Ìbéèrè tí mò ń béèrè kì í sẹ́yìn nìkan mò ń béèrè lọ́wọ́ yín o mò ń béèrè lọ́wọ́ ara mi náà torí kò yé mi gangan náà. South West lọ́kàn wọn wà ibẹ̀ náà wọ́n dẹ̀ ń trooping wá every blessed day. Ibẹ̀ ti rí fídíò àwọn tí mo sọ yẹn
tó ń sọ pé Mali làwọn ti wá, Chad Mali táwọn security agency mú nísìn. Hey, so the military has seized power in both countries. Partly because of the pressure on an Islamist insurgency. In a swift decision, Justice James Omotosho declared the groups a terrorist organization and extended the ban to similar groups across Nigeria, with a specific focus on the northwest and north central regions. This move will give Nigeria government sweeping powers to take strong actions against the group. Security agencies now have broad mandates to disrupt and dismantle the group's operations, including arrest, prosecution, asset freezes, and increased surveillance. It could also lead to public stigma and isolation for individuals associated with the designated group across the country, especially in northern Nigeria. People fear another scenario similar to when Boko Haram emerged in late 2000s. Boko Haram means Western education is forbidden, and it has repeatedly targeted secular schools as part of its attempts to establish its version of Islamic rule in the region. So, the group gained notoriety internationally when it kidnapped more than 200 school girls from the northern eastern town of Chibok in 2014. Ọlọ́run ràn wá lọ́wọ́. Pápápá, another terror group wúlòwúlò ni wọ́n ń pa àwọn eléyìí. Lakurawa ní tàwọn ẹ̀kan wúlòwúlò léléyìí. Nigerians' new terror threat in the nation that never learns. In a new development that has thrown communities into panic, reports have confirmed the emergence of a new terrorist group known as Wulo bóyá Wulo ni àbí Wulo in Nigerian northern central region. Òkè Ọya náà ní gbogbo ẹ̀. At the time when the country is still grappling with worsening security challenges, members of the group are reported to have begun asserting their presence in Kwara, Kogi, and Nasarawa states. Ẹ ti gbọ́ báyìí. Bandi ni wọ́n o, ṣùgbọ́n wọ́n lóko tiwọn. Àwọn Boko kọ́ ló wà nínú gbogbo Niger o, wọ́n ní segment tiwọn, kálukú ní segment ẹ̀. Kì í ṣe same segment ló wà káàkiri ilẹ̀ Káàárọ̀ Oòjíire, different segment ni. Region táwọn kan bá ti dì mú, àwọn míì ò ní gbabẹ̀ lọ mọ́, àwọn míì ó gba region míì lọ. Tọ́rájà ò ní rorò kó sójúlé méjì. Àwọn tó bá fèsì state kan, wọ́n dúró sí state yẹn, wọ́n mọ̀ jẹmù láwọn ń bẹ̀. Kẹ́lì máa tó dé bá wa ní gbogbo ẹjọ́ tí mò ń rò yìí o, ńlọ́sọmí daláriwo, ńlọ́sọmí dẹlẹ́jọ́ o. And Nasarawa State, where they are alleged to be building trust with communities as well as negotiating some easy way to capture more areas. Ńlẹ̀ wa tá ti ní gọ́ọ̀mẹ̀ntì o, tá ní gọ́fúnà o. Though there is no strong evidence that indicates the group holds strong controls. God bless you, Abba Father. Tẹ́ra síkà fún mi, ẹ̀ ní mo sẹ́, ní mo yẹ, ní mo bànújẹ́. I appreciate you, sir. God bless you. Ṣé gbọ́rọ̀ o? Though there is no strong evidence that indicates the group holds strong control of geographical locations. Wọ́n ní láti hold strong hold ní geographical location kankan. Káwọn kan máa da apá ọ̀tún rú, káwọn kan máa da apá àlàáfíà rú, ká tún wájú káwọn kan wà ńbẹ̀ kan máa dabẹ̀ rú, ká tún wẹ̀yìn káwọn kan wà ńbẹ̀ kan máa dabẹ̀ rú. Ńbo lẹ fẹ́ ká ságbà? Ńbo ìjọba fẹ́ ká sá lọ? Ọdún mélòó la fẹ́ fi jagun eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí, ìjínigbé tí ń lọ lọ́tún àtòsí, ọdún mélòó la fi jà á, sáàbọ̀ ńbẹ̀, ọdún wo láàbọ̀ ńbẹ̀, ká tó bọ́ ńbẹ̀ kí ni yóò ṣẹlẹ̀?